Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ni ẹwà èdè Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, a ka ìwé aládùn ni Igbó Olódùmarè láti ọwọ́ bàbá D.O. Fagunwa dé ojú ewé kẹẹ̀ẹ́dógún níbi tí èṣù kékeré òde ti ń bú ramúramù mọ́ olówó ayé. Lọ́sẹ̀ yìí a mọ̀ tẹ̀síwájú láti ka ìwé alárinrin ni. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan láti mọ bẹ́tò bọ̀. Èmi ni ẹbọra kékeré inú ọ̀gbọ̀n, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Ìgbà tí mo kúrò ní ibùgbé àwọn òkútún tí mo wá sí aginjù ìdákẹ́rọ́rọ́ ni mo fi òkìtì ọ̀gbọ̀n ṣe ilé mi. Ní aginjù yìí ni mo bá àwọn ẹranko, ibẹ̀ ni mo bá àwọn ẹyẹ, ibẹ̀ ni mo sì bá àwọn àǹjọ̀nú. Ṣùgbọ́n gbogbo wọn ni mo lé lọ féfé tó bẹ́ẹ̀ tí n kò rí ẹnìkan bá ṣe pọ̀ mọ́, tí mo sì wà ní èmi nìkan ṣoṣo tí mò ń jẹ ewéko inú igbó kiri. Ṣùgbọ́n lónìí yìí tí mo dédé rí ọ láìròtẹ́lẹ̀, mo dúpẹ́, orí mi gbé nǹkan pàdé mi. Nítorí ọjọ́ pẹ́ díẹ̀ tí mo rí ẹran ènìyàn jẹ mọ́. Bí mo bá pa ọ́ tán, n ó gbádùn ẹran rẹ fún ọjọ́ mẹ́ta. Wọ́n fi agbárí rẹ ṣe ọbẹ̀ ilá, ìgbà àyà rẹ yóò dúró fún ọbẹ̀ ẹ̀fọ́, bẹ́ẹ̀ ni ìbàdí rẹ yóò máa ṣe ọ̀rá síkìn nínú ọbẹ̀ ata. Wọ́n sì kó èyí tí ó bá kù lára rẹ pamọ́ sínú ilé mi nínú òkìtì ọ̀gàn. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lónìí, mo dúpẹ́ lọ́wọ́ irúnmalẹ̀ gbogbo lónìí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àǹjọ̀nú ayé, mo dúpẹ́ lọ́wọ́ ògùn àwúrò inú àpò mi, bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ irin pàtàkì ńlá ni aládé igbó, ẹbọra tí ń ṣe alákòóso òkìtì ọ̀gàn tí ó jẹ́ ìbátan mi. Báyìí ni ìwé náà sọ sí bàbá mi. Bàbá mi náà sì fèsì bí ó ti yẹ kí alágbára fèsì fún alágbára. Ó wo èṣù kékeré òde bí ìgbà tí jàǹdùkú obìnrin bá ń fi ojú ìbàjẹ́ wo ọkọ rẹ̀. Ó wí pé ẹni tí ó fi asẹ́ gbé òjò ó ń tan ara rẹ̀ jẹ. Ẹni tí ó dúró de rélùwéè yóò bá ara rẹ̀ ní ọ̀run alákejì. Àgbà tí ó rí ejò tí kò sá, ara ikú ló ń ya. Ẹranko tí ó bá fi ojú di ọdẹ, ẹ̀yìn àrò ni yóò sùn. Ẹni tí ó gbójúlé ògùn fi ara rẹ̀ fún òṣìta. Ẹbọra tí ó bá fi ojú di mí yóò máa ti ọ̀run dé ọ̀run ni. Èmi ọkùnrin ni mo wí bẹ́ẹ̀. Òní ni wọ́n sọ fún ẹ̀yin ẹbọra Igbó Olódùmarè pé ìgbà tí Ẹlẹ́dàá dá gbogbo ohun tí ń bẹ nínú ayé tán, ó fi ènìyàn ṣe olórí gbogbo wọn. Mo fẹ́ kí ìwọ mọ̀ lónìí pé ìgbéraga ni ìbẹ̀rẹ̀ ìparun, òun ni ìbẹ̀rẹ̀ ìṣubú. Ó lòdì sí òfin ènìyàn, ó sì yàtọ̀ sí ìlànà Ọlọ́run ọba. Dípò kí ìwọ fi èmi ṣe ìjẹ, èmi lè fi ẹran ara rẹ fún àwọn ẹranko inú igbó, kí ìwọ sì di oúnjẹ fún àwọn ẹyẹ tí ń fò lórí igi. Lóòótọ́, ìwọ tí ń bá ènìyàn pàdé, ìwọ sì ń sọ wọ́n di èrò inú ìsàsùn ọbẹ̀. Ṣùgbọ́n èṣù kékeré òde o, má ṣe gbàgbé pé adìẹ ju adìẹ, ewúrẹ́ ju ewúrẹ́, àgùntàn ju àgùntàn, ẹyẹ ju ẹyẹ, ènìyàn ju ènìyàn, ọdẹ ju ọdẹ. Èmi ni mo wí bẹ́ẹ̀ fún ọ. Èmi jù wọ́n lọ, èmi kì í ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ni èmi ń ṣe. Onígbéraga ni ọ́, ìwọ ẹbọra kékeré inú ọ̀gbọ̀n, ìwọ èṣù kékeré òde. Kì í ṣe ẹgbẹ́ ìyáláyà rẹ. Ṣí ọ̀rẹ́, kí ló já mọ́? Ṣí ọ̀rẹ́ lẹ́ẹ̀méje. Nǹkan dé lónìí, múra, jẹ́ kí a kọlù ara wa. Bàbá mi fẹ́rẹ̀ má tí ì parí ọ̀rọ̀ yìí tán nígbà tí àwọn méjèèjì ti kọlù ara wọn. Ìjà náà sì pọ̀ gidigidi. Ènìyàn pàdé àǹjọ̀nú, gbogbo igbó ń pariwo. Bí èṣù kékeré ti le, bẹ́ẹ̀ náà ni olówó ayé, bàbá mi, ọkùnrin náà, ẹni tí ń bẹ nínú ayé tí ń ja ìjàkadì pẹ̀lú èrò ọ̀run alákejì. Nígbà tí ìjà yìí kọ́ bẹ̀rẹ̀, èṣù kékeré ń gbìyànjú láti rí ààyè so mọ́ bàbá mi ní ìbàdí, kí ó fi ẹ̀yìn rẹ̀ tẹ igi ẹlẹ́gùn, kí ó gbé ẹsẹ̀ onítọ̀hún dé èjìká, kí ó rún bàbá mi mọ́ inú pàǹtí, kí ó bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ ẹni ẹlẹ́ni.
ṣùgbọ́n eléyìí ṣòro gidigidi nítorí bí ó ti ń pa èrò wọ̀nyí bẹ́ẹ̀ náà ni bàbá mi tún ń pa èrò tọ̀hún tí ó ń wá ọ̀nà láti mú èṣù kékeré ní ibi èjìká kí ó gbé ẹbọra kúkúrú kúrò ní ilẹ̀ tán kí ó gbé olórí burúkú ré kọjá àtàrí kí ó sọ alákọ̀rí sí ọ̀nà jíjìn réré kí èṣù kékeré ti ọ̀run dé ọ̀run. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí kò ṣeé ṣe nítorí bí ó ti ń múra bíi kìnìún bẹ́ẹ̀ náà ni èṣù kékeré múra bí àjànàkú tí eruku ńlá ń sọ lójú ọ̀run. Ilẹ̀ sì bẹ̀rẹ̀ sí mì tìtìtì, gìrìgìrì ẹsẹ̀ àwọn méjèèjì ju ti ènìyàn 10 lọ. Wọ́n ń fẹ́ ojú tótó, wọ́n dì mọ́ ara wọn bí ìgbà tí ìtàkùn bá dì mọ́ igi oko. Àwọn méjèèjì sì mí hẹlẹhẹlẹ bí ajá ọdẹ. Ọjọ́ ńlá ni ọjọ́ náà fún ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Nígbà tí ó ṣe, irun burúkú yìí fò mọ́ bàbá mi lágbede méjì. Ibi tí bàbá mi sì ti ń gbìyànjú àti dì í mú lẹ́sẹ̀, ó tún fò sí ní èjìká. Nígbà tí ó sì di bàbá mi mú ní ọrùn, ó gbá létí tagbára. Inú bí bàbá mi nítorí ọ̀rọ̀ yìí. Ó sì bẹ̀rẹ̀ sí ti ẹbọra náà lọ títí ó fi tì í dé igi ẹlẹ́gùn, tí ó fi agbára ti èṣù kékeré mọ́ igi ẹlẹ́gùn, èyí tí ó mú kí ẹbọra búburú yìí kígbe ńlá, tí ó sì mú kí ó bẹ́ bọ́lẹ̀ láti èjìká bàbá mi. Lẹ́yìn eléyìí ni ọwọ́ bàbá mi bà á ní ọrùn ẹsẹ̀ méjèèjì, tó bẹ́ẹ̀ tí ó fi gbé èṣù kékeré kọjá àtàrí, nígbà tí ó sì jù ú síwájú pẹ̀lú ìbínú, nírètí àti fọ́ olórí burúkú yìí ní agbárí. Ọ̀rọ̀ náà kò bọ́ sí. Bí bàbá mi tún ti wo iwájú báyìí, sánsán ni ẹ̀dá náà dúró tí ó sì ń rẹ́rìn-ín, tí ó sì ń wo bàbá mi bí ẹni pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tọ́ títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ pàdé láti mọ ka ìwé aládùn ni, èmi a mọ̀ wípé lọ́sì báyìí ni abiyamọ ń ju ọwọ́ ọmọ rẹ̀ sí. Ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. Àti èmi àti aya mi àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé, lóko, lọ́nà àti lẹ́yìn odi, àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ láṣẹ Èdùà. Àmín.